kò sílé kò sí lọ́nà. kò sí lọ́nà tó kúrò. wàhálà táwọn èèyàn kóra wọn sí ilé tí mo sì ń gbé ní ìní. iná fẹ́ para wọn sí. wọ́n wá ọ̀nà kan tàbí kejì. ẹ̀rí pé gbogbo ẹ̀ kọ́kọ́ ṣe wẹ́lo onílára náà ń pè wá tẹ́lẹ̀. sọ ń pa onílára mọ́. wọ́n ń wá nǹkan kan. sẹ́ẹ̀rí ìwọ tó fún Kùránì lówó mo kí ẹ gan. Ọlọ́run sàn ọ́ lẹ́sàn-án rẹ̀. àbùdí ń tolókun. àbùdí ń tọlọ́sà. Ọlọ́run fọ̀pọ̀ rọ́pò. ó ń Kùránì èso lòsí o. ṣùgbọ́n ó lọ́wọ́ nú. ọgbọ́ tilẹ̀ jẹ́ pé kódà ń gbà tó ń sọ pé fún olówó ń jọ́sìn níbi ọdún méjì mo mọ̀. mi ò bí ni mo mọ̀. torí pé Ọlọ́run dá mi lẹ́gàá kan tí wọ́n bá fi lọ mí ní ìdá sí. èmi wà á dúró de ọ̀rọ̀ níbi tọ́rọ̀ wò sí. ẹ̀yin tẹ́jọ́ rẹ̀ bí lè rè pé ṣé mo pè fún sílé àbí ń pè fún sílé. sẹ́ni téèyàn bá ń bá jà sẹ́yìn máa fóònù ẹ̀. ṣùgbọ́n ó ní interest sí ti ń lọ ń ta. torí ẹ̀ èmi máa fọkàn balẹ̀ bí àyàwó kan kúrò lọ́dọ̀ mi àbọ̀mọ̀ kan kúrò lọ́dọ̀ mi so mọ̀ pé kò lè rí nǹkan burúkú sọ ń pa mi. kò sí tó fẹ́ dà fún tó fẹ́ sọ. bí a ń pa sìnrán ni o àbí ń pa jìbìtì ni o àbí ń pa dàbàránù ẹ bá ń tú. ẹ bá ti rí tójú wọn ṣé mo bẹ̀ ọ́ pé ṣé mo pààyàn lójú ẹ̀ ni àbí kí ni owó kí ni mo fẹ́ fún ọ. ẹ ti ẹ̀mọ̀ yẹn pa. kókó wá sọ ọ́ tí bá pààyàn lójú ẹ̀ owó kí ni. sẹ́mi nìkan ṣé ọ̀n dìfẹ́ǹdì tèmi mọ́ wọn ṣẹ́. sọ́ọ̀ dìfẹ́ǹdì mùdírù mọ́líkàsì. ọ̀ dìfẹ́ǹdì káwùlà. sọ́ọ̀ dìfẹ́ǹdì àfáà Súlè Fàrúkù. kí n tèmi ebi bàbá sọmọ la pera wa. bọ́mọ bá tó dúró yìí tó ṣe fún bàbá ni ọmọ mi gan-an àfáà ànàkí ṣé mo fún lọ́wọ́ ni àti tún sílé mo tún gbowó sápò bíi 2 million. owó sápò ni. bókè tí bá dàgbà tó mọ ọmọ ẹ̀ nínú. ní mú ọmọ rẹ̀ ní. bóyá á mọ sí mi. ọmọ kò tó wá sí mi ní Kùránì ipò ọmọ mi kẹta ló wà ìwọ àti ọmọ mi ẹlẹ́kẹta lẹ́jọ́ jẹ́ set. ìwọ àti third born mi lẹ́jọ́ jẹ́ set. mi ò bínú ìrẹ̀ ní bínú sí ẹ láíláí ọmọ mi ní ọlọ́jọ́kọjọ́ ìwọ ló máa sọ pé bàbá ìkìsí bàbá mi. ọlọ́mọ ṣe ẹdẹ tòrútòrú nígbà tó tí ojú ogun lé ọmọ mi jáde àfáàbòyè sì jáde. nígbà tó sì di pé àfáà Àjàlá tó lọ fẹjọ́ Yusuf ní kínní èmi gan ni mo gbé ẹsí mọ́tò tá a lọ lọ pẹ̀lú lọ́ọ̀yà nínú gbogbo àwọn tó ń dìfẹ́ di àwọn àfa ìwọ nìkan nìyàwó jẹ́ mo dúró tiẹ̀ towótowó taratara kí ni mo tún kí n lẹ tó fẹ́ kí n ṣe. ṣé mo ń gbé orí èèyàn ni mo ṣe ju sí àfa lọ ni mo ń kọ́ mo ń kéwé mo jẹ́ ń kọ́ èèyàn bí èèyàn ṣe pẹja ni mi lówó tí mo fẹ́ gbé fún yàn. ṣé mùdírù ẹ lè sọ fún mùdírù pé kó gbé wa àbí wọn àrífín jàdìjà tí ó nìyẹn mi ìbínú ohun burúkú ò dẹ̀ ní bọ́ lẹ́nu mi.